Bàbá orí ajé orí yín pẹ́, tí mo fi dórí. Alájí láti, ọmọ má sí ọ̀gá rẹ̀ láti mi. Ọjọ́ ṣe rí fàájú olúwa yẹ́ mi sí. Bàbá bíbí lọ́mọ, bàbá bí ẹlẹ́ lámẹ̀rí kan. Má ti tó jẹ́ láti wò. Ara wọn ni aláwo mi máa dìbà. Mo kí yín ẹkú adúrò tí Adékúnlé. Ẹni abákayé jíjẹ mọ́ ló ń jayé. Ẹni abákayé jíjẹ mọ́ ló ń jayé. Ẹ jọ̀wọ́ ẹ fún mi ìlépo bàbá Adéwálé tó wá má bàá bù. Sájí àjàdì sára lọmọ ẹlẹ́rọ tẹ̀wọ̀ ṣe. Mo bàjẹ́ lórí àwọn àjò. Mo bàjẹ́ lórí ọkọ̀nà. Mo bàjẹ́ lórí oríkò. Mo bàjẹ́ lórí ọlọ́kẹ. Mo bàjẹ́ lórí àjèrò. Mo bàjẹ́ lórí àjèrò. Mo lọmọ ẹlẹ́rọ tẹ̀wọ̀ ṣe. Mo bàjẹ́ lórí ọkọ̀. Àjàdì sáṣe láwọn ni. Mo bàjẹ́ lórí ọkọ̀nà. Abẹ́rí ṣe ṣàwọn òkè ẹ̀. Àwòrán ṣàyò tó ṣàlàyé ẹ̀. Àjàdì ọmọ olóògùn jàre. O bàbá láti ìfà ṣe. O bàbá láti ìfà ṣe. Ọmọ ọ̀rọ̀ fẹ́ máa gbé lọ àgbàdo. Bàbá ikú rà ìmọ̀ ló kálẹ̀. Sátìrà mọ́ ni àgbọ̀n ní àgbàdo. O ṣe bọ́lá tó bàbá wọn tó àgbàdo. O ṣe bọ́lá tó bàbá wọn tó. Àjàdì wọ́n ṣe bọ́ bàjẹ́ o. Ọkọ̀ ló fẹ́ wọ́n ṣe bọ́ bàjẹ́ o. Ọkọ̀ tó wọ́n ṣe bọ́ bàjẹ́ o. Bẹ́ẹ̀ni wọ́n ṣe bọ́ bàjẹ́ o. Ṣé wọ́n lè bá dẹ́gun rọ̀lá o. Ọmọ ẹlẹ́rọ tẹ̀wọ̀ ṣe. Mo bàjẹ́ lórí ìwà wọn ni. Mo bàjẹ́ lórí ìwà wọn ni. Mo bàjẹ́ lórí ìwà wọn ni. Wọ́n ní kí ilé ọ̀gá ṣe o. Kílé ẹ̀ka ṣe ọmọ tó gbọ́ bálákà tó ń gbé. Kílé ẹ̀ka ṣe àdúrà lọ ẹ̀ka ṣe. Báwo lọ́lùfẹ́ wa? Báwo lọ́lùfẹ́ wa? Àwọn tó gbọ́ bálákà tó ń gbé. Àwọn tó gbọ́ bálákà tó ń gbé. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀pẹ olúwa o, òun kò fà ṣọ̀la. Ọ̀pẹ olúwa o, ọmọ bá ṣọ̀la. Bàbá bí ọlá ọ̀hún. Ọmọ bá ṣọlá. Bàbá yóò wá dé. Ọmọ bá ṣọlá. Aláṣẹ bá ṣọ. Ọmọ bá ṣọlá. Ọpẹ́ olúwa o. Ọmọ bá ṣọlá. Òun ló sọ fún mi. Ọmọ bá ṣọlá. Sẹ́ni kí aláyé lù wá. Ọmọ bá ṣọlá. Bá ọba dé fún. Ọmọ bá ṣọlá. Wá ṣe bàájì fún wa. Ọmọ bá ṣọlá.
iye loju tara omo ba sole won ni lo tolu ni omo ba sole opa oluwa o omo ba sole o opa oluwa o omo ba sole baba ye wande omo ba sole baba biola omo ba sole o baba mojuju omo ba sole o baba limo omo ba sole ala se fasta omo ba sole o baba ye wande omo ba sole baba ye wande omo ba sole opa oluwa omo ba sole we se opa oluwa o omo ba sole e go ta pelogun akoko mi aki o omo ba sole e go ta pelogun o je aki o omo ba sole e go ta pelogun o je aki o omo ba sole a pelogun aki ala ba mi lododun ni alaji aki o omo ba sole oya opa oluwa omo ba sole akologun ko to be ta ija ba to ja toda omo ba poro to to ju ka poro do da o se o oko musili mo ni oko ta ha ka o ma pe le do o je ha ko to e si de fun o go la go o sha ba o le so fi akologun o ba si ri ayi o ma pe le do o ko ni ha akogun o wo la re aju akọbi o wọla lewaju wa lewu uda saina uda saina abi bẹdẹ narias poki eto yo poki ọpẹ oluwa baba ye wa nde iba ta limo ọkọ tabi ọla alaṣọ ifo ẹsọ. Oya fast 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 power fast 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 you don't know where you go so I don't know what to do so you don't know where you go so I'm gonna do what you want to do so I'm gonna do what you want to do so ato to ba o le mo se ato ba je to ba o le mo se o ma pele ko le mo o le mo se ama ko so do le mo se o sa mo do le mo se ala ojo mare je tule mohimo sapo yola se omo ba sala ope o ope o ido ni towo e ati ase o ope lu omo ba sala o ni wowo si ibi egba yi ba ti nowo e ni loju be la se olowo ba ala se first power olowo adomo yin si wo ko mo yin won ma ra lanu ni wi to ba si se la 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 ba de apelogun ala ojo mare o se bodo be fa ida ko si mu ni o se bodo be legbe legbe ta ba su ki gogo awon egbe sadi mo ki o lowo ba ori ni sadi o lowo ba ori ani ni lu meka lo ti ko didi meta fun mi awon ni sawu ji ori ji na o ba gbo apelogun o bí gbogbo fèrè bá pàrọ̀ pọ̀ tó bá ń fò
pelebu yo ma ye won pe se bi kaka ki lo ma joga o ma pelebu bi gogo gogo to baba la kon to ba munjo o ma to ba ja o ato o ma la rodi asu Wesa padura Ato O ma gbe logun darele Oye isu de o O ma gbe logun darele Oye isu de o O komo si li mo to na to le di ta ju darele no no O ko ta gbe logun to je mura iwo mo so mo Ato, ato ba je ma o le o ba ba roji ato o se mo dupe. O se ma to ba je na ala o ma di ba ba roji a. O se o ma pe le bu ka re le. O yo yi su de. O ba ja ye ti ti o ju ato da ba un koro. O ju ato da ba un koro o se ko. O ju wota. Wota loku mo do bi ala se ya ko yo. Gbogbo bẹ́ẹ̀ ya oṣù lè mọ́nà gbogbo yìí kan bá ń kí wọn. Igi ariwo ń náwó tèmi aláwo mi má dìbà. Igi ariwo ń náwó mi má dìbà ṣé rí bí. Ọmọ ẹni fẹ́ ni kó máa wó lẹ́hìn mọ́ bá máa ṣe sọ ní ìbí ẹ̀mí ìfẹ́ mi. O ṣe mo dúpẹ́ ọmọ ẹgbẹ́ lọ́gùn o ṣe mo dúpẹ́ iná ìtọ́wọ́ ẹ lọ́lọ́lọ́hún àkókò àkíwọ̀n àgbẹ́ ẹ lókun. Ọmọ ẹni fẹ́ ni ló ń jẹ ẹ̀sọ́ ní ibi ẹ̀sọ́ ní ìdí ariwo. Ọmọ ẹni fẹ́ sọ ní pé ẹ̀sọ́ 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 ní Ojú ojú ti ẹ àkéwú oṣèlúkù mọ́nà. Agbọ́bájẹ́ owó bàbá rọ̀ ní àmì ìyó. Olójú òní ti ẹ máa ní àṣẹ o. Agbé ẹlẹ́sẹ̀ tó wá. Bàbá kò sí ní ara ló ń bọ̀. Ẹni gbọ́ ni sọ ní igi nínú. Agbọ́bájẹ́ ọkọ̀ ìyàbọ̀ ọkọ̀ ràbọ̀ tí ọkọ̀ tuntun káfáyà ti wọ̀dẹ̀ ṣe. Ìrè ni a bá mi wá lé. Ìrè ni a bá mi lé. Wọ́n ta bá sọ́kò lórí lórí. Ìjọ òkè ẹ̀kọ́ wípé wọ́n bá yẹ orí ẹtì òun yẹ. Ó máa ṣe owó ṣìkà ṣìkà yóò jẹ. Nígbà nígbà á tún sílẹ̀ lọ́wọ́. Àbà! Ṣé yí tó bá lè ṣe kò fẹ́ tó mú tán? Ìrè ìbò mọ́jú ìwà ìṣe náà. Ọmọ ẹni bá ní sọ̀dí ìgbà ń lọ. Ìgbà mọ́jú ìwà ìṣe náà. Ọmọ ẹni bá ní o káre sọ̀rọ̀ nígbìmọ̀ ìgbà ìlẹ̀ o ṣe mọ́jú bẹ́ẹ̀. Ìjọba jọ̀gbọ̀ lọ́jọ́ Sọ́ndé lọ́jọ́ Mọ́ndé ó dúró. Wọ́n máa ma ṣe àkíyò ní wọ́n ṣe ọ́. Atọ́bájọ ló kú mọ́nukọ̀ ilé oṣù Mọ́nukọ̀. Ẹni bá ní sọ orí kú nínú. Oṣù Abáṣà Abáṣà Ṣùpáṣà yóò káyọ̀. Abáṣà Ṣùpáṣà yóò ṣe. Ọmọ lúpọ̀ dátọ́ bájọkọ̀ ilé oṣù Mọ́nukọ̀. Ato mo máa kí ẹ kí ẹ. Lúpọ̀ náà mo lúpọ̀ ato wọ́n mọ̀ tó. Báàgbé ẹni bẹ́ẹ̀ ni wọ́n máa ma ṣe sọ́ọ̀dì kì í ọ̀ṣẹ́ mọ̀ dúpẹ́. Wọ́n máa kọ́ bọ́ọ̀lù mẹ́gbọ́n. Ojú òye ìjọra rẹ̀. Wọ́n bọ́ọ̀lù mẹ́gbọ́n máa ń fi. Akọni bá dákọ̀ ni akọni adé ẹ̀mí ọmọ olórogbo. Abọ̀kú sáà ìdìbò ilé oṣù alájọ sáìbọ̀. Akọni o, olùmọ̀ ẹ̀kọ́ ọmọ wọn pẹ̀lú ẹ̀ kọ́. Àwọn Bàbá kí fọ́ pápọ̀ sí lò yóò kárẹ́ o. Pọ̀tí lò tó jẹ́ kúrú ojú síbẹ̀ ilé oṣù Mọ́sùgbẹ́. Pọ̀tí lò tó jẹ́ kúrú ojú síbẹ̀ ilé oṣù Mọ́sùgbẹ́.
oh shondo ah bato alajo saibo abako saidi babo pemi eh abako saidi babo pemi o babo ẹyin ẹgbẹ́ fún mi níṣẹ́jú kan àbá nípúnlẹ̀ sí àwọn tó bẹ̀ ń bí aláwọ̀ sulemọ́nà mi ẹ jẹ́ kí n kọ́lẹ̀ lọ́dọ̀ wọn náà kúnlẹ̀ sulemọ́nà mi aláwọ̀ àwọn eléyìí mi ò lè fi wọ́n sílẹ̀ òkúnlẹ̀ sulemọ́nà ọdí o torí pé wọn ò lè wéèsì aláwọ̀ máa ń ní màá kún kọ́ wọn ò lè wéèsì wọ́n ti wà sí pé bí wọ́n kọ́ ni aláwọ̀ máa ń ní màá tó ti pẹ́ ẹnikẹ́ni o máa ṣe sọ nígbà tí mo ṣe o ó bàbá máa ṣe tó mi àtọ ó bàbá bá ṣáàtọ wọn ṣe igi arúgbó ẹwọn kọ ẹwọn ṣe ìbá ìbá àmì ìgbàgbọ o ọlá bàbá méjì mi ń fọwọ́ ẹ máa wọlé mọ́ra bàọ́lá ọlá bàbá méjì mi wọ̀ ní ṣe ẹ̀gbọ́n wà nìyẹn ojú oníṣìyìn akọrin àfijì oní ìsáàkà ọ̀pọ̀lá bàbá méjì o kẹsí ẹ. Ẹyin ẹgbẹ́ ẹyin ẹgbẹ́ mi ò ṣàfojú ní Sulemọ́nà mi ẹyin ẹgbọ́n wa ẹjọ ọmọ ń bọ̀ o èsì ní èsì dùn náà o. Àtọ́bàjẹ́lúkú mọ́nú yọ̀ọ̀gá o. Àtọ́bàjẹ́lúkú mọ́nú yọ̀ọ̀gá o. Ó bá rọ̀ ní àyè oṣù o. Ó bá ń tọ́jú abáṣáájú pásítà. Àbáṣá ló sọ bẹ́ẹ̀ ó ní dáàdì ìwú ni. Bàbá òun ni oṣèlúkú mọ́dọ̀ mọ́ ọ̀dẹ ṣe lórí olórí àtọ́tọ́ ọmọ tó bá lé àtẹkùnlé aláwọ̀ máa ní wà ní o para fáàmù ọ̀hún kò tó tó yóò nílò wọn máa lọ oṣẹ́ nígbàdìbà ní ìlú ìṣẹ́ńkọ́ wo ó dà ká máa ṣe dáadáa ó dà ká máa ṣeré etí dèbídò etí ò bá ń kọ́ ó dà ká máa ṣe dáadáa ó dà ká máa ṣeré àsìgbà ká tó bàjẹ́ ti débi ní láti àṣìwò ó ṣàfẹnumọ ó ń kọni sí mi létí ó ní kí n bá òun dúpẹ́ mọ ní kí ló ṣe fún ẹ ilé ṣe tó ṣàpariwo kí n bá ẹ dúpẹ́ ó wá sọ pé ìgbà tí ẹnu gbẹ. àtọ́bàjẹ́ láti àṣìwò ó ní kí n bá òun dúpẹ́ pé ìgbà tí ẹnu gbẹ. Ìgbà tí yóò sọ́kò ìgbà tí yóò sọ́dọ̀ àwọn tí a rí. Friday ẹlẹ́sìn èmi náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ ìgbà tí ẹnu gbẹ̀ o àwọn tí a rí. Báwùsà ni ìwé obìnrin ránṣẹ́ sẹ́kọ̀ọ́ ó ní ìlọ́ṣẹ́ ìgbà tí ẹnu gbẹ̀. Ìgbà tí ẹnu gbẹ, etí jẹ gígbò, etí jẹ gígbò. Bàbá mú, Bàbá mú sátálẹ́sì, Bàbá mú sátálẹ́sì.
Bantadi odada omo mi ni ala obi sule to ti de bibo o se o se je ro la mai ma o se omo eku omo eku ta o na obi sule omo eku ro ro omo eku ro o se me duga e ti de ti bo to no baba de aye ko sa fo ni sulia la o du ba du ba o se me duga o me ni fe ni o se sa ti bi e baba si ti o wo bo o baba ma si o baba ba sa o me ni fe ni o se sa ti right man. Omo kai de ni a se de wo ki ni boli ere wa wa omo kai de ni a se de wo ki ere wa wa la se da de la do to le wu te meta ni wo igbo ere wa wa to ni to ni to du wa ta e no wa be do je ki aba Ela Arimo de Rio, Arimo de Rio, Arimo de Rio,
Saturday.
ilé ohun ko ma dawo ilé ohun ko ni ko ni jona babo ni le tutu ni leki iye ni ma je baba de wale ese Friday ilé ohun ni jona ilé ohun ko ma dawo o ni le ni kanjo aku emi e to ko be emi e lo ma gbe be owo gogo la jade oko to ni bo da fu ina ku alaju saudi saudi connections we do wo mo pa mo be ye we do wo ni bo si lai lai tori pe o ti bo ju pa wa le ba ba saudi atu esi o Friday ni bo na wa se no no le esi la ri o don't know. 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 Don't ẹjẹ dákọ wá yìí o ẹjẹ fèyí ọmọ adékúnlé ẹlẹsìn fẹẹdùn ọmọ ẹlẹsìn ọmọ ẹjẹ dákọ wá yìí o ẹlẹsìn fẹẹdùn ọmọ ẹlẹsìn ọmọ ìgbà tí yẹ dúpẹ ẹlẹsìn fẹẹdùn ọmọ ẹlẹsìn ọmọ ìgbà tí yẹ dúpẹ ìgbà tí yóò fẹẹdùn ìgbà tí yóò fẹẹdùn. Wo la la elu wa bawo le se wa se bayi ohun de mo e o ni se re ni o lo na na ji o bebe ko ko ni lo o ba so pe a te so ji e a sta le lo bi no se ina ni to e e se o ni wo wo si o o ni da mu a ta sa mu be be to o go ri se si le igba si enu be o igba si o se ko igba si o si o ise mu o ise mu olórí ẹgbẹ́ wa jẹ́tura quality ìjẹ̀bù ẹ̀bà ìjẹ̀bù bá ní ìlú ìgbà tí ẹnu bẹ̀ ábà àti dípsì wálé òun kọ́ ránṣẹ́ sílé ẹ̀sì fúráìdé ẹ̀jẹ̀ dáńtọ́ wà ní ìlú ìgbà tọ́jú aládé àbúgbà tọ́jú wà ábà. Ẹ wo rọ̀ta o! ìdòwú mi ṣe ó ní ògbó rí tí mò ń kọ́ ní gbàdélé báyé àrínàkóre àkóyà ibi kò máa kọ́ láòlóhùn lọ́dọ̀ àròṣe ọlọ́hùn o. owó ọ̀gá ọ̀rọ̀ ọlọ́yin lẹ́kọ̀ọ́ ránṣẹ́ mú wọ́wọ́ owó ọ̀gá ọ̀rọ̀ ọmọdé yẹ mí àròṣe wáìlú owó ọ̀gá ọ̀rọ̀ lọ́la wọn mọ̀ dùn ṣe ṣe wù lọ́la rọ̀ sínú lẹ́yìn ọlọ́dúnlẹ́ kan ó ní ṣe é ṣe bí i kù tọ́jú ó ṣe é ọlọ́dún friday jọba mọ́ òun mọ́ ó ṣe kọ́ bí o sì bá pè má nígbà ṣe kọ́ ó ṣe mọ́tò bẹ́ẹ̀ alasẹ yàtọ̀ owó lọ́wọ́ bí alasẹ yàtọ̀ owó baba alamala o baba alamala o baba alamala o baba alamala o lukun yàtọ̀ owó baba alamala baba alamala baba alamala baba alamala yàtọ̀ owó. Yeah.
ẹsì mò ń bọ̀ torí ọlọ́wọ́ màmá ń bọ́ alásọyà tó yé ló náwó lọ́wọ́ yìí bàbá alábùlà. Àtọ̀dá adé máa gbọ́ ọmọ gbàgbọ́ àtọ̀dá adé ní mẹ́gbẹ́ òkú aṣáájú ẹ̀kọ́ ọ̀rọ̀ òbí ẹkú tó ráwọ̀ kan lábalábá yìí dáríwọ̀ pé àgbègbè náà ní gbogbo ẹgbẹ́ ìjà kò ní bàjẹ́ náà báwo ọ̀yà kò yé ní Lẹ́kí lóde jẹ́ ti sùúrù lóye láwọ̀ àlàwọ̀ adékúnlé àájẹ àwọn kò sí tó fẹ́jẹ́ mẹ́ tó ò sí bó ṣe rí kó jẹ́ pé wọ́n so jẹ́ nílé tó mú túmọ̀ ayọ́ òníkú onírù babalamala alasọya oyo babalamala alasọya oyo ibari ya nílu london sabiẹlẹ lo ere lo jẹ kura. Ibari àádọ́gbẹ́ nílùú Lọ́ńdọ̀. Ọmọ pàkọ̀rọ̀ lógún mọ́rò ní àtọ̀dá ṣe. Pàkọ̀ àtọ̀dá dé lóńjẹ́ tó sínú ẹkún rẹ̀ bàbá tó wá dé. Ibákàrí ní ọkọ̀ àṣàbí adé. Jàkúsì. Ẹjẹ́ ti jàkúsì mo máa kí ẹ kí o. Ara kò ṣe mo níbẹ̀. Ọmọ apẹ́ lóògùn àgọ́gọ́ àdúgbò òkè ẹ̀sílẹ̀ alájà àjà aláṣẹ. Àwọn ẹni kọ́ra àtàríwọ̀ lágò. Ìṣọ̀lá mi káàtà Adédìmú Aoléṣe. Ọlọ́sì ẹkí wọn. Aoléṣe. Ẹ má ṣe kí wọn. Torí wọn ò lórí méjì ìtàn ń tọ̀. Bẹ̀bẹ̀ mú ìdàlá, bẹ̀bẹ̀ olórí méjì tó ń bọ̀. Adórí àti ìlú tó bọ̀ bọ̀ yọ tó bá kíkì tó bá sẹ́ǹsì. Bàbá tó lẹ́nu àláró, kí ni bàbá aláàlóye ara jí ọ. Bẹ̀bẹ̀ mú ìdàlá rí nítorí náà sílẹ̀ báyọ̀ sọ̀rọ̀kì. Yorùbá Jùbí alágò náà sílẹ̀ fún ẹjọ́ ju àjọkù pàdé. Iye ta bá ṣe bò yóò ṣe bò ó. Ọjọ́ oṣù lè mọ́nà sẹ́ríkì. Gbogbo commission friends wà ń kó ṣe ṣe. Aláwọ̀. Oṣù tí mi rí là lágò náà. Alágò tí mi rí là yóò ṣe. Oṣù tí mi rí là lágò náà oṣù lè mọ́nà yóò kárẹ́ o. Alágò tí mi rí là ẹ̀fẹ́ mẹ́ta alábí. Ẹ̀fẹ́ múni múni. Gbogbo commission friends. Ago. Ago. Ọmọ bàbá Lámì làwọn ọ̀dẹ ṣe mọ dúkọ́. Ọmọ Akísíkù aláwo orí ẹyọ. Akísíkù aláwo orí ọba adé òsè fún. Èèyàn bọ̀ ọ̀dẹ tí iná ló ń yọ kárẹ́. Ọba adé òsèkú aláwo orí ẹyọ. Kò sákísíkù kò sẹ́yọ. Bí o bá tọ́jú tó bá jáde lójú. Àwọn eléyìí wọ́n ti ìwà tipẹ́. Ó wọ ọmọ tipẹ́tipẹ́ náà ti jó máa láìka látàrí kéré sí ni. Aláwo orí ẹyọ lè náwó sílẹ̀ mọ́nà bàbá Adékúnlé. Àtọ̀mọ́ ti bọ̀ déjì náà dù wọ́n ti wà tipẹ́ látàrí kéré sí ni. Ẹ̀jẹ̀ mi ni bàbá méjì bọ̀ yóò kárò.
the one you got on, he dead is every ah, you listen to up on the dasi, you up on the dasi, what you are there for, come in up on who, I love you, I did love that's the hell of those who will let you in. What's the way you are there? Allah who told you so far. Obadosu, what you call Obadosu? Allah who told you so far. Obadosu, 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 omo to sumu omo baba nla mi la omo ayokoto bi ayede omo pagiri sagiri iwa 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 o fi to ba se boba ta sibila o fi to ba se kono kilia adimu lo lolode ago ela ago go re yo Obadosu mu o Tokyo Alaworo eyo oni kono kilia alaja lelelede egbohun bigbo omo lori salelelede egbohun aja egbohun aro lenu mi kiko kiko mo teri oku mo te fun oku mo wa te biga ti be lale odo oku o mi omo bi go ku o mi omo bi me si kole bi mo de go sati si ku go sayo bene omo ba lo lo omo pa se ti lo ra ba ni oya babaraji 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 eyo wa le olodun babaraji wa le olodun babaraji babaraji asari olodo yo babaraji asari olodo o se jaye jaye bogi re omo kun le safoli jaye omo kun le safoli etojuwa idi etojuwa de ode wala itala re wala itala re omo kun le safoli skoro doju dide kasula dide kasula gbogbo suwa jama I don't know. Baba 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 you are not a real one. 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 Cash money. I want
Baba Ladi Oluwa Oluso Akunto mi Bi Ori Ga Bo Adada Da Wale Ele Mi Oluwa Oluso Akunto mi Bi Ori Ga Bo Adada Wale Ele Mi Oluwa Oluso Akunto mi Ibi Ara Mi Ga Anso Orobo taju di lono Wo ta wo ju bi la omo ta bi ahu Baba Alaji Eyo tori tabi u yo se go Eyo tori tabi o se Baba Alaji Wo ma no ala ori su le yo se wa lo lo bi aburo kun le sa poli Aburo ka di side o Baba Alaji omo yo ko to bi ani je O ti a e to lo so de be Sa boy wa lo ni. O so ro mo taju ni ni. Wa la la ori la do le do ori ya ko lo so ko. Manager is Kiba ni. Man o fun mi amon te ti fi sowo ni e yin Kiba budi. Kori ki ti la budi. Ki ma wa da ni. Da su sa ma ni. Ko tu buru o ba ni. Do di ayin a budi. Ki bu ni ka ha. Is Kiba budi. Je bi su le le o fo ri ba le o. Ba wa so so da so. Ba ta ta da so so. Baba go da so awo di sai na di sai na o o ayde this man ba seri gi ya di da ni go da so di gi so go di gi aru e sa o o so weko ba ko di ko ko be yi wa le o ko lo to o so so o se aku ah gara u di gi aru e di gi aru e o ba ko di proper proper mo si le Basile Basile Omo yayo oyin na lako tamani kunehu eri to taejo pele o wa yi Omo yayo Omo yayo awon to sure tayin ori o ti ari bamalo pele o sawe jo Omo yayo ori ti na lako tamani le ri o ori olowo lori e o ti taejo le o ma sele tari oloyo O si la do tele, kule ja ma ni o la go. O je so mo ya ye. Ori ti ma la mo, pele o sa we je o. Iwo to ja ye je. Ka ye ori e, awo a fi le ka si fu. Pele o la we go. Iri o so mo ye je. Wo si ni fa si si do ni. O wa ba le ni. E la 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 la. Wo si ni fa si si do ni. Ite mo ma po le ni. University is not beauty. You can run a polar. Hey, anybody don't get a little. You get out of the world, you miss your man. Papa was in the world. Let Yesu University ni lo biri ike mo mo pele lo Olorun wa ma sa so le Agodo poli ike alaju magu Olorun wa ma sa yesi yo Gbogbo eyan to mo ma like I love you wa wa ya pole Olorun wa ma so pole A ma so pole Olorun wa ma so esi o Olorun wa ma so pole Ola